àti òkúta kò lè fúnni láàbò kúrò lọ́wọ́ ìdààmú ayé. Ilé lè boni kí òjò má bàa pani, ṣùgbọ́n kò lè pani mọ́ bí wàhálà ayé bá dúdùndú àti yọni lẹ́nu. Ògiri ilé lè dúró, ṣùgbọ́n kò lè pani mọ́ kúrò lọ́wọ́ ogun ìkọ̀kọ̀ ayé, bẹ́ẹ̀ ni kò lè pani mọ́ lọ́jọ́ ogun bá le. Bí ilé bá pẹ́ títí yóò ní ògiri àlàpà. A ti rí ọ̀pọ̀lọpọ̀ ilé tí building contractor ṣe àkóso rẹ̀, àmọ́ atẹ́gùn àti òjò ló padà wó wọn lulẹ̀. Ẹ kíyèsí ẹnu ọ̀nà ìbáwọlé tí ń dán gbirigbiri, òkìtì alágbálúgbò àánú tí ń dáàbò boni kúrò lọ́wọ́ ọ̀tá ìkọ̀kọ̀ àti ọ̀tá òde. Níbi gbọ̀ngàn ìlú yìí ni ẹ̀mí Ọlọ́run ti ń rá bàbà. Ìlú Olódi tí a kọ́ sórí ilẹ̀ àpáta òun ilẹ̀ mímọ́, láàrin ògiri bí ọkọ̀ mi ń gbé dúró gbọ̀nyìn. Ǹjẹ́ mo lè mú yín lọ ibi tí ó ti farapamọ́ bí rúdurùdu ayé bá dúdùndú àti ibò yín mọ́lẹ̀? Ìlú Olódi tí a yàwòrán ilé kankan ò lè ya ògiri rẹ̀, tí a ò sì lè fi ipá yé yìí kọ́, ṣùgbọ́n nípa okun ìmọ́lẹ̀ ti Ọlọ́run. Ọba kejì, ọba ńlá ló dá ìlú odi yìí. Ìdí nìyí tí wọ́n fi máa pè ní Olódi, nítorí òun ló ní odi tí èmi fi ń ṣe ibùgbé. Ẹ màmá bá kí Olú ní gbèjégbèjọ. Ẹlẹ́dùmarè ló dá ìlú Olódi, Èdùmarè ló ní odi tí èmi fi ń ṣe ibùgbé. Olódi ooo, olùdáyé, adániwáyé, olùgbàlà, aláàbò ẹ̀dá gbogbo. Ẹ màmá bá kí Olú ní gbèjégbèjọ. Ẹ gbọ́ àmì tí a fi dá àwọn ará ìlú Odi mọ̀ ní wípé wọ́n máa ro àpá Kristi. Mo ní ẹ bá kí Olú ní gbèjégbèjọ. Bí bínibíni ò bá bíni, mọ́nímọ́ní ò lè mọ́ni. Torí kí má bá a ṣìrìn ni wọ́n ṣe máa bọ́ orí. Olódi, Olódi ooo, rìn mí sínú ibú rẹ, nítorí ìwọ ni ààbò tí mo sinmi lé. Olódi dákun pa mí mọ́ gẹ́gẹ́ bí Dáfídì ti para rẹ̀ mọ́ nínú ihò Adúlámù. Odi yìí kan náà níbi Isadi ní àkókò ìpọ́njú. Mo ní ẹ bá kí Olú ní gbèjégbèjọ. Àṣírí orúkọ Olúwa yóò máa gbénú ọkàn àwọn tí ó bẹ̀rù rẹ̀. Níbi àwọn tí ó mọ orúkọ Olúwa ni yóò gbẹ́kẹ̀lé. Orúkọ rẹ̀ yóò sì máa ṣe ìtọ́ àti àmọ̀nà wọn. Àwọn mọ orúkọ Olúwa. Orúkọ Olúwa yóò máa jẹ́ odi agbára. Orúkọ rẹ̀ yóò máa jẹ́ ibùjókòó àpáta. Orúkọ rẹ̀ yóò máa jẹ́ ilé ìṣọ́ gíga. Orúkọ rẹ̀ yóò sì tún máa jẹ́ ilé ìṣọ́ agbára. Orúkọ Olúwa yóò máa jẹ́ ọ̀gá ògo jùlọ. Odi ni a fi ṣe ibùgbé, ẹnikẹ́ni ò tún lè yọ wá lẹ́nu mọ́. Odi ni a fi ṣe ibùgbé, ẹ̀rù ò lè bà wá mọ́. Bí ọ̀tá tilẹ̀ ń lùlù ariwo, tí àrẹ̀mọ òkùnkùn tilẹ̀ ń dún mọ̀rúrú mọ́ ni, ayé wa kì yóò fò, nítorí wípé ìṣẹ́gun wa dájú nínú Kristi Jésù. Ìdákẹ́ Ọlọ́run sì ni asà wa. Mo ní ẹ̀rù ò lè bà wá mọ́. Akọni ń bẹ lẹ́yìn wa. Odi ńlá fi ṣe ibùgbé. Olódi ló ní kí n wí fọmọdé inú wa. Olódi ló ní kí n wí fún kùjẹ́kùjẹ́. Olódi ló ní kí n wí fún gbogbo ẹni tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wíwé lé lórí wípé kí ni o. Ẹ máa bọ̀ sínú àgbàlá ìṣerere. Ibi Isadi nìyí tí ń ṣe ilé ìṣọ́ gíga. Níbo òun náà ní ìlú Olódi. Olódi ooo, ẹ̀rù ò lè bà wá, nítorí akọni ń bẹ lẹ́yìn wa. Àwa ti fi ọ̀gá ògo ṣe ibùgbé. Ó pé kí a máa lọ, a ò ní ṣubú. Ó pé kí a máa gòkè, a ò ní relẹ̀. Ó pé kí a máa tẹ̀síwájú, ó ní a ò ní rébọ́. Mo ní ẹ bá kí Olú ní gbèjégbèjọ. Odi làwa fi ṣe ibùgbé, ọ̀gá ògo sì ní ibùgbé tiwa. Àpáta tí mo dúró lé ti ṣe bí Isadi.